ìbájọ́ dé ìbá ọdẹ zanko zanko tán ti ń ṣeré ìjà lákan tó bírò èmi ọmọ aláyé ọdẹ wá wá lọdí ayé bó èdè lọdí ajù ilé ọrun ajangbodo lọgẹ tọkọ sọdẹ wọlú ọyọ wa mọmọbi tápá ń gbé mọmọbi tẹsẹ ń gbé ajibọlá mẹdùn ọrọ gbẹnu lẹdùn dúnyùmù torótoró ọdẹ ẹlú lọrin ìbálọ́wọ́ àgùnbẹ́ ọdẹ ẹ̀lú ìbàdàn àgùnbẹ́ afẹ́bò olómìnir ọmọ ilé àgbòjò mọ́ríbà lọ́dọ̀ rẹ̀ tó máa lọ ìbálọ́wọ́ orí fọ́pẹ́ ọdẹ àtìbà ìbálọ́wọ́ jàre adéṣiyan alárèké àkẹsán ti fẹsẹ̀ ẹ̀rìn gbòòrò kiri ìbálọ́wọ́ rẹ̀ tó máa lọ ìbálọ́wọ́ akọ́láwọlé àdìgún ọdẹ wọn láti ìbà ìbálọ́wọ́ ọlákítán ọdẹ wọn ń pàkó yí nílé alákítán moríbà lọ́dọ̀ rẹ̀ tó máa lọ ìbálọ́wọ́ gbogbo ẹ̀yìn ọdẹ tí ń bẹ lórílẹ̀‐èdè nàìjíríà yìí kí n tó máa béèrè àníyàn mi lọ àkànjí oníjà aláòwe atẹnjúbèrè ọ̀rọ̀ àkànjí tí ó máa gbowó oṣù lọ́ọ̀jọba tí ó tún máa gbowó oṣù lọ́ èèyàn akànjí àsùnjọba fẹ́ ìbomo tó lé dágbé mo tájọ hòhò ó dáre mọ̀tòkùràwìn ìbáwọn lọ mo fi gbogbo olémọ̀nà ka àyíbora bíi tọmọta àlégbá lónìí mo forí balẹ̀ lọ́dọ̀ àwọn àdínilọ ìbálọ́wọ́ gbogbo ẹ̀yìn àlùfáà tí ń bẹ lórílẹ̀‐èdè nàìjíríà yí pátápátá sẹ́ni ohun máa lọ sẹ́ni kò ò ní sí yọnu gbogbo ẹ̀yìn ṣéwù tí ń bẹ lórílẹ̀‐èdè nàìjíríà ohun torí yín wa máa pé utuutu yá kí utuutu yán délé kásùké kátàpínrá káwẹ̀wà lárí ìfọ̀nkún àmódì gbẹ̀kẹ́lẹ̀kẹ́ ńlẹyẹ mùsùlùmí bọ́bádorí ọ̀pọ̀ tó a máa fojoojúmọ́ kéwé eléwé kiri aláwùrọ̀ bí ò ní jẹ́ kẹ́ ìbálọ́wọ́ gbogbo pásítọ̀ tí ń bẹ lórílẹ̀‐èdè yìí pátápátá orí ìbà àlọ́dẹ yìí tó mọ abẹ́rẹ́ ọdẹ lọ nítorí gbogbo pásítọ̀ máa pẹ́ túrúba kúkúdá wáyé ìbà ká ṣiṣẹ́ ṣiṣẹ́ bí ẹni tí kò ní lárí ká ìrìnrìn bí ẹni tí kò níye kan bí ṣe bá ń pẹ́ lára ẹni aráàlẹ́ ẹni kì í pẹ́ pọ̀ ní lọ́mọ rẹ ajá fún ọ̀bàrà sí ọ̀bàrà sá tọ́lọ́rẹ́ wẹ̀bìdà sínú ẹ̀rí gbogbo pásítọ̀ orílẹ̀‐èdè nàìjíríà ẹ̀ ní mò ń ṣe ẹ bá ń sàn àmì àṣẹ ìbálọ́wọ́ ẹ̀yìn babaláwo mo kí babaláwo gbogbo wọn rojú kókó mo rọ̀ bẹ́ẹ̀ torí àbọ̀rúbọ̀ tí ń ṣe ni ọ̀rún mi la dákun dábàá òfin ìdènà àkàjí oníjà aláòwe àkàjí àsùnjára fẹ́ bó tí gbowó oṣù lọ́ọ̀jọba tí ó tún mọ́ gba àlọ́wọ́ èèyàn.